ìgbàkigbà àbíkan so lára. Oko Àlàkẹ́ mo ní owó ìrà kó mọ bá rẹ̀ rúkẹ́rú ẹrúkẹ́rú àbílálà lẹ́nu bí ẹ̀sìn ọmọ Ajíbọ́ndé ooo. Mo ní owó ìrà kó mọ bá ra jákájá ní pẹ̀yẹkẹ́yẹ níjẹ́. Oko Àlàkẹ́ ọmọbìnrin tẹ̀lú òwúdo. Ìdájà ń dájọ́ ọjọ́ àdájà nígbàjà. Ìdájà ń dájọ́ ọjọ́ àdájà lè sí ẹlẹ́rìn. Ikú ẹlẹ́rìn ti lọ́jà bá òun ni. Àgbàjà sọ̀pọ̀jà bá òun ni. Oko Àlàkẹ́ sọ̀pọ̀jà bá òun ni. Wọ́n wá kọ́ra wọn díwájú Aláàfin Ọ̀yọ́ ọba Bíọ́dún. Aláàfin pé kú ẹ̀rín ooo. Ikú ẹ̀rín lọ́mọ ànájà bàbá rẹ̀ lọ. Èsè mọ́ ànájà bàbá rẹ̀ lọ. Àgbàjà mọ́ ànájà bàbá rẹ̀ lọ. Kó pẹ́ kó jìnnà. Ọjà ó di lílò nígbàjà. Ó di lílò lè sí ẹlẹ́rìn. Ààrẹ ẹlẹ́rìn. Ọmọ abẹ́lẹ́rìn sunkún oko arákẹ́dẹ́ gúdù ọmọ bòde Ìgbàjà. Olè tó jà nígbàjà. Wọ́n mú gba wájú ọba lọ. Ọba ní kí ló gbé. Wọ́n ló kó ṣu ọba ó sì kàgbàdo ọba. Ọba ní ẹ̀fí ilẹ̀ ebi ní pọ̀ mọ́ lọ́mọ. Ìgbà tó wá délé kejì ẹ̀wẹ̀wẹ̀. Olè tó jà lè sí ẹlẹ́rìn. Wọ́n tún mú gba wájú ọba lọ. Ọba ní kí ló gbé. Wọ́n ló kó ṣu ọba ó sì kàgbàdo ọba. Ọba ní ẹ̀fí ilẹ̀ ebi ní pọ̀ mọ́ lọ́mọ. Ìgbà tó wá délé kẹta ẹ̀wẹ̀wẹ̀. Olè tó jà lè sí ẹlẹ́rìn. Wọ́n tún mú gba wájú ọba lọ. Ọba ní kí ló gbé. Wọ́n ló kó lọ́ọ̀bọ sí ìkàkùn ọba. Ọba ní ẹ mọ́ fi ilẹ̀ mọ́. Bó bá dìjọ́ méje ní. Ẹ pa ẹ fi bògùn ń de bàbá mi. Mo wá ní kí ló dé. Wọ́n ní ràn bàbá yín ní fowó lárẹ̀rú. Ìran rẹ̀ ṣe ní fowó akàn ìyàwó ọ̀fà. Ìran ẹlẹ́sẹ̀ ní fowó kò kó fẹ́ bìnrin arákẹ́dẹ́ gúdù ọmọ bòde Ìgbàjà. Bàbá yìí ló rà rárá. Wọ́n rẹ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́sẹ̀. Ikú ẹ̀rín rà rárá. Wọ́n rà alágbàdo dànù pápá. Wọ́n ní bí wọ́n fò sí mọ́. Alágbàsí ò ní dáwọ́ ṣẹ́dúró. Lóde àwọn bàbá tó bí yín lọ́mọ. Nígo náà ni gbogbo ọmọ Tájíbọ́ndé ń bí. Àjọkẹ́ ẹ̀gò, àmọ́ ògo, Aládé ẹ̀gò, Àlàkẹ́ ẹ̀gò ni gbogbo wọn lóde àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìyá Àlàkẹ́ lóró sùúlẹ̀ lóyún ogúnjọ́. Ó ní bóyún bá lè sí ó sẹ́. Bóyún rẹ̀ sẹ́ bá lè gbọ́n ọgbọ́n dànù gbà tó yún ò bá ṣe lákòóso náà pọmọ lára arákẹ́dẹ́ gúdù ọmọ ajẹ́bí ọ̀rọ̀ jọ ṣẹ̀ṣẹ̀. Ẹyẹ lẹ́ẹ̀lẹ́kọ̀ọ́sùn ọkọ̀ rí o. Àdàbà kọ́sùn ọkọ̀ àyà. Ẹyẹ lẹ́rẹ̀ẹ́sẹ̀ lọ́kọ̀ọ́sùn ẹsẹ̀ tó dápá sí. A ṣe mọ̀ pé ẹyẹ lẹ́sọ̀gẹ̀ àbí òṣogẹ̀ oko Àlàkẹ́ Àjíbọ̀rọ̀ nígbàjà.